Rasulillah sallallahu alaihi wasallam oga gugu awon afa Ibrahim Chatta jolowo iwo ni pio awon se won lowo to se Ibrahim Chatta boda Ibrahim oni boy man se o nti ojo pare niyan oni boy man se o boda Ibrahim boda Ibrahim boda Ibrahim oni boy man se ti gbade boda Ibrahim baba wi gboro wi ojo rin to be sobo ane taro bili inset ama yesi fu ka bi sifat wa kama Allahu jalalahu Allah jalla jalla ebe ta na ni sobo ane taro bili inset ama yesi fu ka wa salatu wa salam ala ashrafil mursalin sayyidina muhammad wa ala alihi wa sahbihi wa sallam adupe fun olohun oba aserin fun asiwaju wa nabi wa muhammad sallallahu alaihi wasallam adapada ori asalatu ko ma ba gbogbo muslimi parata lakoko na o fe ki awon afais dake jado aye allah gbogbo awon afa ti tori itolo aki won salamu ala ibadi na min ulamaina salamu ala al-madina bana khulafaina aki baba wa salati to wa kale bi salamu ala ibadi na min ulamaina afai na gbogbo awon oga wa to wa bi Allah afi ife annabi sallallahu alaihi wasallam afi kiye you know awon ga meji ni emi ni bi mo ni awon ga wa toko wa nse wa ni awon ga wa marketa ti won ma taja wa gbogbo yi mo ki tori tolo ata nabi sallallahu alaihi wasallam emi o fe do na ponu emi ki sha fa o emi sha fa o awon ju awon ni ke o la wa Abdelatif afalo afai afalo agbebi e sa afa o ṣugbọn muslimi ni mi ti wọn ba bere lọwọ muslimi pe ka sọrọ nipa iku o yẹ ki muslimi to waye to n gbaye to mi lọwọ o yẹ ko mọ pe wọn o ku ni gbogbo ijoko ita ba wo daada ẹnikọọkan wa a ni èèyàn kan ta mọ̀ rí tàbí ta súnmọ́ ta ti jọ lu ayé tí wọn ò sí láàyè mọ́ ó túmọ̀ sí pé ọlọ́run ọba dẹ́ta bó ṣe ṣe ikú yẹn it is inevitable ọgbọ́n téèyàn dà sí ò sí nígbà wo ni ọ̀wà yá ńlá wa mọ̀ ṣùgbọ́n sáyìn máa ń wà fún gbogbo èèyàn tí ọba kú ẹni òní sáyìn rẹ ni o gbogbo èèyàn tó máa kú máa ní sáyìn ó máa kú in fact sáyìn tí rí wọn ní major sáyìn wà àwọn sáyìn kékèké wà lára sáyìn kékeré àkọ́kọ́ pé because ikú àti ìgbẹ̀yìn ayé ó so pọ̀ mọ́ra wọn ni wípé tá a bá kúrò láàyè tá a wà yìí a wọnú sàárè wa ọlọ́run wa gbé wa dìde a wà jẹjọ ohun mọ́ra wọn. The first sign akoko wipe aku aye wa o ti tan oni ku rasulullah sallallahu alaihi wasallam oga gbogbo awon afa ara awon sign tele awa ma ri sign tele mi o le je aisan asik awaku sign yen sign tele mi o wa le je pe ogbo ara sign ni ki ara ma hunjo ara sign ni nito ni a lewu baya ti ni sign ni o so I'm going to be talking to you people from my own perspective lati ara temi funra lara mi kini ese ti mo n pa le de iku nitori pe asa ti mo pe dandan niyen alowo alowo abimo aribi asa kunjo kan nitori kura so pe ko le nafsan za ikotimo gbogbo emi papata ni ọtọ kúrò ṣe wá rí tí
talk with me because to mon gati ele dada aye yin se mi awon ni mi mo pe esi olohun gangan ni emi aye ipepe si esi olohun le mi esin iru baba ti won wa lori ile olohun fi ke aye. With due respect to my Christian friends here, I want you to know what you have to do. You know, tomorrow, ta man kill. The Lord must somebody kakale every solat time. What you must be my share, see alone. I yet to go near me. See, I see alone, but to talk about your follow where so long. What you must be a mere simato, a simaku. That's it, but I couldn't be as a low share before I yet on my tongue. Kuku tawa wi ki se kuku tawa nikan o bo kini ta ti pa lese pe ku osman roja la tara ni o odi ti rasulullah sallallahu alaihi wasallam to ba ba awon so aba soro ti anabi ba ti de ori oro sare osman awa ma so ku gan e ku gan. Usman ni mo le meji omo nse Olorun sallallahu alaihi wasallam ti be lakata re wa bi ri pe bale mi. Why do you cry all the time when the grave is mentioned? O wa ni tori sare un o ni akoko result yeniyan the first night in our cup when you die, when a man dies actually ti e da ba ti ku bayi e ma bi ni ni so kewo re bi sa ma bo wi fun yin lekan emi emi awon eni re ti azarahil malakal mo to ba gba emi won lo ma gba bi pe emi ti e ma bu omi sinu glass inu cup the smoothness bo se smooth yen lo se ma gba emi jade ah olorun ko ta mo ru awon eni be a malaika meji o wa wa pelu azarahil awon malaika meji yen won lo ma repa pupo won ma mu aso to ru turare mosque almisiki bi tu turare to ma lati janna won wa gba emi onitan won wa gba sinu e won wa gbe goke lo heavens ni gate bo se lo awon malaika o beere pe ta ni olori re ta le yan daadaa ani lagbaja omo lagbaja ni won sise wa da emi e pada wa